I say a wonderful congratulations to the new president-elect, Baba Alhaji Ahmed Bola Tinubu. Mo ki yin pe e ku orire, e ku asepamo, e ku aseyori, e ku aseyege. E tun wa ku mora opo ise ati gbigbo opolopo ibu ati gbigba opolopo complain. Oba to ba Anabi wa Muhammad to jo loruko yin Ahmadu, oba to bo ni se Olorun se abe pe ko dakun ko jo ko ba yin se to ninu ko ba yin se oni to nile talejo teru to mo fere ti won se sugbon how I wish ki video yi o dodo yin bolon ba kadara sa bi o si dodo yin yo kan won to sumo yin lara akeko nkan meta personally mo fe ki gugu aye ki won woye si eko nkan meta ti Olorun ko wa latara president wa tuntun elected president akoko Yoruba ma ni ninu egun susu o lo ma yo ti dan ninu ofi ninu ola o lo mo pandoro mo dagba kini yen dabi iji o se bi ara o mi lobologbo sugbon to nti be ileri Olorun lori aye yin o mo pada se ta ba lori kun o dade iwo na keko nbe o bo ti ri ki aye o yin to bo ti ri ki aye o bu to bo ti ri ki aye o wa leyin re abi ki won pada leyin re ko ni se pelu decision Olorun ibi ti oba mi n gbe eru lo wallahi tara so se be ibe ni n gbe onitohun lo bi o ti se girigiri to na topolopo eyan wo pe se le se bayi se yo le debe bayi eni to nsubu ti won gbe dide pada eni ti n bendi eni ti n se nkankan gbogbo oni bulaba balabulu jo ni nisin ero Olorun ibi en lo gangan ngba teyin o weyin te wegbe Olorun gbe yin debe awe ti n wo mi iwo na mo weyin mo wegbe won ma bu olori re ko le ba olori re se ni eku elekeji ti ako ta ba pade lara baba Bola Ahmed Tinubu oni wipe Yoruba bo ninu oro oye won won ni abinile o oyin yo mo ti feran re na ati wipe ajumo bi o kan taanu eni Olorun ba ran si ni oni se ni lore baba so wipe Bola Ahmed Tinubu omo Eko ni awon to motan won ni rara o Eko ko o eyin o ti e motan aki eyin o motan na to nti mi motan yin won tun le ni omo Osun ni oda ati Losun ati Leko iwo ni Bola Ahmed Tinubu gbegba olubori nbe ko win ni Leko ko win ni Losun sugbon to nti be oba re gbe debi tin lo o le mo je awon ta foju si ipe ara won on lanfani o ti dide fun wa o le mo je be l'Olorun fe gba yo o le je ara atata ati sore fun ri owo jawore wa to ti dotun to ti dosi to de waju to deyin o le je be lati pada ro mi mu loju ale abe ri Bolorun ti soro Tinubu on lo le ko bi o ba ti man so on tun lo mo Osun ni ko wole Losun ko wole Leko sugbon to nti be ko ni ki ileri Olorun o ma se aseriru okun ko ni kejanu e mo sun eku elekeji nu eku eleketa ni wipe ajilaro yi awa ri orisirisi congratulations people are felicitating with you sir on this success as you are declared the president elect bi opolopo eyan se wa n felicitate pelu yin ti won ki yin ku orire aaro ni mo tumo pe aye ki ibo lori buruku se nitori pe mo ri opolopo eyan to ni ko ni wole ko ni debe ohun ko la fe ohun ko la yan sugbon laaro they are forced to write congratulations to you sir
emi iwo awa eyin awon ohun awa mefa ta n gbe laye na nu olohun mo be o mo fi ti tobi re be o je ki gbogbo mefa ti n gbe aye je ki won wa first lati ki emi ati iwo to n gbo mi lati ki wa ku orire nijo ti olohun ba se daada fun eda tan o ni awon ota won tun ma farahan bi ore imara mi pataki si baba wa bola ahmed tinubu agun opolopo wahala ito opolopo lori kiu ati iyanju tin na laisun losan loru atawon ololufe yin on lo olohun wo papo ati leri olohun kalara te eyan lati nu ya on lo so yin dante dan bawo le se fe balance equation yi awon ko dibo fun yin ninu awon omo aya wa ti won je lesson keji christian opolopo so wi pe muslim ticket is forbidden baba bawo le se fe balance equation yi laarin mejeji to fi je wi pe gbogbo enu to so wi pe ko da ka yan muslimi meji ko da ka yan christian meji won o pada so wi pe ha ya later ni aderi to ba lo je pa mo ni awa ni o ba ti lo to sibi to ye ka to si se mo muslimi o nbe lori lede christian o nbe lori lede onisese o nbe lori lede be lopolopo awon eyan be ti won ni gbagbo nu orisirisi nkan sugbon muslimi le yen je bawo le se wa fe balance laarin muslimi ati christian atawon elesin mi te fi ni fi sibi kankan e da gbogbo wa po mo mo to ni o e se wa lokan e je ka won nu ori dunnu ki won fi mo yi pe oba lolohun oni dede de ni mo sadua fun yin wi pe alaafia te fi se olohun ko yonda re fun yin ogbon imo oye te fi se olohun ko yonda re fun yin gbogbo nti ma take lati je oga abi olori ti ma ni aseyori ti de ma kese jari olohun ba wa yonda re fun yin e dakun awon te jo dibo papo tawon o wole bawo le se fe se pelu ti won na ti nkan yen o balance se ri orire o ti di orire ti ota to re won ba ti ri je nbe ijo ti ore lasan ba nla ninu ola eyan ko ti idola o odijo ti ota na ba to la nbe ati ara won kan won yo sese nisin won kira won ku orire iyen je wa si fun gbogbo eni to na lanfani ati ma gbo to na so pe adupe aku orire aku orire to si je pe nigba ti joba yi o ba fi dasi meji oni to hun o ni le fe sadua fun yin nitori pe ako pe yo ri ti e se lasiko yin ore le dota o ota le dore o baba e ba ore se ni won ba ore o ni a ma dota e ba ota ja ni won ba ota o ni a ma dore ola assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.